Oh, my God.
Jesu ti wa saye lati ku fun emi ati iwo. Ore ma se ko ife Jesu yi o. Nitori o san fun eni lati ma wa yara. Jugbo ko pada sorun afade lo. Ore mi mu bi o. Iku Jesu ma se je ko ti se san lori e. Oni wa ku wa ronu ko lo jawo. Alagbere oni wo ku wo ke ya sose. O le jandu ku e ku ireti ojo idajo. Orisha ko paun ti o soro ti ko si larun eye bo satani lowo ke tun fe nu ko jesu seke sajo ko se ni to gba lu bo sa eko to ma fi kala o iyen de wa wa